arakunrin Alawale Ajao, the most outstanding journalist, oluko iroyin to lamilaka julo. Are you there? Olawale Ajao, your MAFA Global Awards will present you on the 8th edition. Oluko iroyin to lamilaka julo. So what do you have to say? Mo dupe lodo Olorun. Mo dupe lo awon obi mi. Mo tun wa dupe lowo ajo Yomafa. Tori pe mo je nkan ti o nfe ran ariwo. Sugba Yomafa wa gbe mi sita gege bi omo tuntun. Gbogbo awon ilewe ati awon ibi ise. Opolopo gba na ma nfi ipo lo mi lati dupo. Mi o kin se tori pe mo nife ariwo. Sugba ngbati Yomafa wa mu mi lati eye pe mo mo npa irara. Ti won ti kede wa si oruko wa si gbogbo agbaye. O wa di tulasi fun mi lati wa jade nitori na mo dupe lowo yin ti e je ki awon eyan dibo fun mi kakiri bo agbaye mo fi asiko dupe lowo egbe eleyinju anu Yoruba ti awon na ibo npe ni Yoruba Self Preservation fun atileyin won lasiko bo titi di asiko ti won tele mi wa kakiri awon ilu lati le Yoruba mo de tun dupe lowo awon ana mi na ati gbugbu awon ololufe mi kakiri agbaye oju oni ti yin o ile ise ati ajo Yomafa Olorun ni fayin seyin o lagbaro le se mo dupe o adeda fe ina but iwe eri pe egba award lowo Yomafa oni eh eku orire na mommy wish me well daddy pray for me this road I choose to take it's not an easy road wish me well mama the way I dey see you suffer he dey make water, they come out for my eyes. I need to leave, I'll make sure I succeed. I know for sure, it's not going to be easy. I have a feeling that I'm born to be great. There's this conviction that I'm born to succeed. It's better I go than to die in this poverty. Hey, anyhow we be, I feel on my mind. Just pray for me. Can send me come and shesh me lono. Come and shesh me lono. Hurry, go shut up, go face me oh. Hey, go share on me. Can send me come and shesh me lono. Hey. Mommy wish me well, daddy pray for me. This road I choose to follow, it's not an easy road. Mommy wish me well, daddy pray for me. This road I choose to take, it's not an DJ, thank you, thank you. The Arabirin mi Oluwa Tobiloba Shobakin Shalewa Tobiloba. You know my bolo waju. Akoko e kabo baba e kabo e mo wole ami aye ti oluwa to bi lo ba show back in shalewa to bi lo ba gba na ni brand new female star aja abale irawo obirin titun aja abale irawo obirin titun ogbeni Femi Alase pe oni o fun won ni ife eye na ni oruko Yomafa ati gbogbo agbaye inu wadun lati fun yin ni ebun yi ati fi eye yi wipe e peregede e si fi yaya jeka gege bi aja abale rawo obirin tuntun ni gbogbo agbaye gbogbo adura wipe Olorun a tubo ran yin lowo lati ma tesi waju. Congratulations. Mo dupe lowo Olorun. Mo dupe lowo egbe Champan, especially Ogun State chapter fun anfani ti won fun mi lati fi ara mi han gege bi osere laarin won lati duro gege bi osere ti o peregede. Mo dupe lowo Yomafa pupo lati wu mi lori lati tesi waju ninu ise ti mo yan layo
gege bi o sere mo dupe pupo especially mo dupe lowo awon to ntele mi awon fans mi fun ibo ti won di fun mi ti won ni gbagbo ninu mi olorun a ma wa pelu won inu mi dogan tori pe eleyi ko ni amera koko ti mo koko ma gba sugbon gugu ame ti mo ti gba laye mi ko si eto lariwo lo to bayi mo je nkan ge mo so laipe yi mo je nkan ti o ni fe si ariwo rara gbo nkan ti ma fe se ma rara fe se ni gbo awon ko tan fi lo mi o ki nse sugbe eleyi mi mo gba ti won daba mi gege bi olujuko won daba mi won de fi iroyin ipolongo yen won fi so sawon yen kakiri agbaye America Canada kakiri agbaye nitori na yato si yen na mi tun gba ruwa meye bayi ri ninu awon ameye ti mo ti gba seyin nitori na inu mi dun gan ni o je ka won ti won ti ri mi ti pe o je ki nlanfani ati buro won awon yen kan pe mi ki ah lagbaja lele ore mi kan fi ipolongo boyen ranse se enikan ni Canada ore kan ni Canada wa lo nti ri tele o nti dibo eni kan ta mo rara o ti ka ki ka gbe ben yen inu mi dun gan mo mo ri re kini oruko yin ati pe kini ife eye ti e gba sa oruko mi ni Olawale Ajao ameye ti won fi ti ajo yo ma fa fi da mi lo laye won fi da mi lo la gege bi akoroyin to lami laka julo akoroyin yoba to lami laka julo oro idupe wo le ni fun awon ojuse yo ma fa nkan kan ti mo ti oro koriya kan ti mo fe se fun won ni pe ti mo fe so fun won ni pe won ni won je ajo to ni agbe kale tori pe bi won se fi awon ipolongo ibo yen ban se fi ranse kakiri sawon yan kakiri agbaye lo yaro lujara ko tori pe won se iyen won ti pinu gbangan tan ma lo fun ifami eda ni lola tan lo yi o tun ma ti pari gbogbo ise won patapata nitori na o bi won se gen to mo bi to nlo to lafoju sun yen tan ti pinu e lati le mo du won logo enu kan mura si ti yan ba nse ijoba ilu beyen to pe ati idibo ati mo ta fe se ko si bi Nigeria atawujo wo se ni lo si waju bayi lo e se gan ni e se gan sir e ku orire na sir mi o ba ku esi ninu mi o da mi loju pe ko le fose lai lai ninu mi tun ko lati pe ami eye yi da ni bayi gege bi brand new female star ninu mi tun ko gidigan ife ami eye te gba ohun ni female star e pe toma brand new female star ajo abale irawo obirin ti tun ni ami eye ti mo gba yo ma fa awon lo se dede eleyi e ku orire na ma oro idupe wo le ni fun awon ajo yo ma fa yo ma fa yo ma fa yo ma fa gege bi mo se ma so inu mi dun nigba ti mo ko ri nkan yi emi ti ro pe o ma fun ora ni o emi o de lowo obo o jo mi loju ati pe vote because follow vote one from 8% and real and fair ohun ni vote one mamoran ti mo ma fun pe tesiwaju lati tun ko ma se takutaku ninu ise ti won se ati bi pe ki won ma da won duro asa ti se wa ko ma je ko wole bayi olorun atubo ma ran awon ko se agbateru eto yi lowo amoran won le ni fun awon to bo leyin yin tawon na ma fe to ipa ona te to amoran bi fun won ni wi pe ìrìn àjò tí ẹ̀rọ ìfò ṣe ìrìn àjò tí ó easy dẹ̀ yẹn ẹ máa ṣiṣẹ́ ẹ máa ní farada ẹ máa ní fọkànsán gbogbo ẹ̀ lẹ́ máa ní lápapọ̀ kẹ tó débi tí ẹ fẹ́ dé because for easy kò dẹ́ ṣe ìkọ̀tẹ̀ kan máa débẹ̀ lónìí tẹ bá expect pé àti gbogbo ayé ti sáré mọ́nù irọ́ o ẹ máa ní láti ṣiṣẹ́ takuntakun ọlọ́run á dúró ti wà á dẹ̀ jẹ́ káwọn tó ń bọ̀ náà kí wọ́n lè délé ìlérí láyé àti àlàáfíà ẹ kú oríire náà mà Global Award and Statistics in 8 ìbálòun ìbá ènìyàn.